Àwọn ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n nàka àléébù sí gómìnà Ṣèyí Mákindé wípé múṣemúṣe rẹ̀ ò dá múṣẹ́múṣẹ́ tó ní ìṣòro àìrájájá ètò ààbò ló fi ń fẹsẹ̀ rinlẹ̀ ní tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́. Àgbáríjọpọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC lónìí ọjọ́ Ẹtì ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2026 tí a wà yìí ni wọ́n ti fi ètè ẹ̀gàn pé gómìnà Ṣèyí Mákindé tó jẹ́ ẹni àkọ́kọ́ ní ìpínlẹ̀ yìí. Gómìnà Ṣèyí Mákindé ni wọ́n nàka àléébù sí wípé múṣemúṣe rẹ̀ ò dá múṣẹ́múṣẹ́ tó ní ètò ààbò ṣe fẹsẹ̀ rinlẹ̀ ní tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún wọ́n jẹ́ kó di mímọ̀ wípé láwọn apá ilẹ̀ Yorùbá ní ìpínlẹ̀ 5 yòókù àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ kò ṣẹlẹ̀ láwọn apá ìpínlẹ̀ 5 tó kù o, gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan tí akọ̀wé ìpolongo fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress tó fi léde Ọláwálé Ṣádárì òun ló fi àtẹ̀jáde náà léde ní ìlú Ìbàdàn tó sì ń ṣàlàyé wípé gómìnà Ṣèyí Mákindé kò ṣe àwọn nǹkan tó tó àti èyí tó yẹ, kódà gan pẹ̀lú múṣemúṣe rẹ̀ ò dá múṣẹ́múṣẹ́ tó pẹ̀lú bí gómìnà bó ṣe jẹ́ ẹni àkọ́kọ́ ní orí ètò ààbò tó sì jẹ́ wípé òun gan ni olórí àwọn ẹlẹ́ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Nínú ọ̀rọ̀ Ṣádárì ó tẹ̀síwájú wípé gbogbo àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ yìí ẹnu lásán ò ṣe ẹnu ò ṣe Mákindé, gẹ́gẹ́ bí Ṣádárì bó ṣe wí nínú àtẹ̀jáde náà. Tẹ́ ẹ bá gbàgbé, ìwé ìròyìn Punch ni wọ́n fi léde lónìí yìí wípé àwọn ọmọ tí àwọn ajínigbé jí gbé tí wọ́n sì wà lákàtà àwọn ajínigbé wọ́n wà síbẹ̀ di òní yìí tó sì ti pé ọjọ́ 14 gbáko tí àwọn ọmọ ọ̀hún tí wọ́n ti wà lákàtà àwọn ajínigbé. Ìṣẹ̀lẹ̀ ìjínigbé òun ló ṣẹlẹ̀ ní ilé ẹ̀kọ́ Baptist Nursery and Primary School, Yawota Community Grammar School àti LA Primary School Ìṣíẹ̀lẹ̀ ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀kan-ò-jọ̀kan àwọn ènìyàn ni wọ́n ti ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ìjínigbé yìí tó sì jẹ́ wípé wọn ò tí ì mọ odó tí wọ́n da ọ̀run lásì bí àwọn ọmọ yìí àti àwọn olùkọ́ wọn tí wọ́n jí gbé bí wọ́n ó ṣe padà wálé láàyè àti ní àlàáfíà ara tó péye. Àwọn ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n wà nàka àléébù sí gómìnà Ṣèyí Mákindé wípé ìṣèjọba rẹ̀ lórí ètò ààbò kò dúró déédéé. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde o, ẹ lọ mú kẹsẹ̀ rí ẹ̀ níbẹ̀.